Sí, O mo benuta yo. o wọlé o benuta o ìròyìn àbá mi ni o bẹ́sù kọ́mẹ́rì tún ti gbé nǹkan tuntun jáde bẹ́sù kọ́mẹ́rì tún ti gbọ́ eléyìí ẹ ṣe ṣàkùjàkú o eléyìí ṣe lẹ́gbẹ̀ẹ́gbẹ́ o wọlé o máa gbẹnuta o wọ́n ní òyìnbó òyìnbó obìnrin olóko olóko ẹnà olóko ẹjọ olóko bíríkì àbí bàbá ọlọ́mọ ìrìnà ọlọ́yẹ̀rọ olórun ṣàánú wa lórílẹ̀-èdè yìí o ṣàánú wa lágbàáyé yìí o ẹjọ́ sọ̀rọ̀ òun ní mo fẹ́ bèèrè ọ̀kankan lọ́wọ́ yìí mo fẹ́ bèèrè ọ̀kankan lọ́wọ́ yìí lẹ́ẹ̀ bá lọ bẹ̀rẹ̀ àwọn ọmọba yẹn nítorí ẹ̀ńdà lọ bí wọn ní láfẹ́ wọn tẹ́ wá dérúlé lẹ́ẹ̀ bẹ́ ṣeré tẹ́ wá tú ẹlẹ́kẹ̀ rúlẹ̀ tẹ́ wá ní ọmọ yẹ̀wọ̀ náà pọ̀ dánlẹ̀ tó pọ̀ dánlẹ̀ tó wá gbé lẹ́kẹ̀ rú jáde o gbẹnu tó o obìnrin òyìnbó lóko ta ló fẹ́ máa bá tù tóbi rẹ gbé rẹ ló máa bá tù ọlọ́gbà wa o.